ọ̀rẹ́ mi, má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́, ìgbà láyé. Ìgbà lásán, ìgbàlẹ̀wù. Kódà wọ́n nígbà lẹ́tòkèdèrè kókò nílé Ìlọrin. Kí ló wàá sáré para rẹ fún? Ìwọ náà wò. Ǹjọ́ yí ọ? Ṣé o rántí pé igi kan náà ló so wọ́n? Àsìkò kan náà ni wọ́n jáde. Ṣùgbọ́n wò ó, oníkálukú pẹ̀lú àsìkò tirẹ̀, òwe ló ń pa fún wa. Bẹ́ẹ̀ ni, tìmọ́tì tó ń wò yìí, òwe ló ń pa fún wa. Dúró dàsìkò tirẹ̀. Bẹ́ẹ̀ ni, ìgbà ara là á búra, dúró dìgbà tirẹ̀. Mọ́ wàgò aláàgò sáré. Mọ́ wàgò aláàgò sáré. Tẹpá mọ́ṣẹ́, má ṣọ̀lẹ. Kún fàdúrà nígbà gbogbo, yóò sì dára fún ọ. Ire o. Please subscribe.